ojo abokiya wa ma ti fe allahumma laika isomode ninu alare ati pe ninu e fi kale alafowo yi ilahi anta lilisani alun wa min kalijidi wal fadilu li jasilu anil nasulana ya man yujibu dua zailina aya ajalilu gbogbo ni tiata ti nbe ni bi pata ni mo ki mo fi ti mama ireko ki gbogbo wa pata gbogbo awon okunrin oni tiata ti nbe ni bi mo fi tabdele ti bi mo fi ki gbogbo yin atade kola mi ti jani mama to bi sulai mona nbe bi olohun o gbogbo eyin abi amo olohun je ke jere omo o amen tani fe je won mo nbi ko nowo bi ti ya wa to ba fe je won mo gbo olohun to bi allahu akbar allah ya wa o ma wi pe ya to mo bere aye to mo bere aye sulai mona wa law ma laika lola olohun oba e ni foju sunkun e o ni foju sunkun sulai mona ati gbogbo awon egun ataburo bo ba wo la mu omo ndu o iya to mo bere aye baba to mo bere aye omo to wo omo lati kekere dagba ko ma se feyin ti sunkun iya to mo bere aye ni baba to mo bere aye ala to wo omo lati kekere dagba ko ma se mo feyin baba wa a sheik muhidin ajani mi belo adam olohun ayato bi je se amoda ti jani baba e pe fun wa lola mu omodu urun yin ta fi sa soko ni woku bo ba wa la mu omodu adekunle baba fatima ta o e la ilaha illallah alimulikuli ya kulimubi Muhammadu Rasulullah Sadiqu li wa'idihi amin La ilaha illallah Alimulku li yaqulimubi Muhammadu Rasulullah Sadiqu li wa'idihi amin Ajo abokiya wa ma ti fe Allahumma laika isomode ninu alare ti pe ninu e fi kale alafowo yi so fa so good ibere ere muji wa tori baba ti nbe ni kale eje nse be wa bi laita o fi ki ku kale Olodumare yoba mi aji oya consider mi olohun consider mi Allah o sa ti consider mi ojo ti mo denu ya mi iwo nikan taufiki allah o sati taufiki olohun nikan to mo lo le soro dayo olohun dati consider mi olohun nikan to mo lo le soro re dayo olohun dati consider mi wala se to be lara na tina kesi kesi the ultimate e ku kale ola se to be lara omi to mi fi n pana ase to be lara wa fi dahun soro mi ala usati ti ba lo ti mi o ba se un to ye ke fe gbo ko ni da alhamdulillah illazi badamo mi o gbo badamo abotano ilehi sara re re gbogbo suba fun o moyika o tun moyika o si foba mi oba nla abiboji kọrin oba to lagbara lori en to lagbara loju ara won oba oba ha oba o oba un oba a o ilayi oba to gbongbon arabaraba bewu oba mi koko
oba mi baba ari iro ala alalede orun adigun somo alase idaye agbokoja ogbo akemo bi oju apeke asake oba nlaye awifuni kawi foro somo lete ase ni bo ti fe ajimoje bi ise apase rorun oloni atana onijata ijerin oba leyin yame pari pari ola ominira oro olufini mona ojilogo sogo ayiranju ran lo oba igba oba ojo oba iseju oba wakati oba gbangba oba gbangba oba mi agbalagba ti saya gbangba inani anallahu la ilaha illa ana fabuduni wakimi ala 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 binu e ba dun gba lohun tobi se lori ijoko lo ti fe gbe tobi ni ehe binu e ba dun ko sara so lohun boya wi pe mo dupe o se mo dupe o se bola se gboro mi gba mo dupe o se mo dupe o se o bola se gboro mi gba mo dupe o se wipe ko tun pa ja mo ibanu je mi to ra jo ko tun pa ola se umu idi mbalo eh ibanu je mi to ra jo ko tun pa last one o ye muta ka o si danu o muta ka o si danu e je ka jo ta ka o si danu mata olomoda wa oye joko ma wi pe temi ada latojo oni lo eno kasi mi temi ada ogbo ori mi lele un o le ni kan se ba mi se olohun ori mi lele un o le ni kan se ba mi se olohun Allahi Allah wa la ilaha illa Allah eni sokoto bi kalaba ala ni won pe ile yi loke oku asosha solu ala nabi yele keri ajo aboki awa ma ti pe Allahumma laika ishomode ninu alare ati pe ninu e fi kale ala fowo yi so fa so good ibere ere muji wa tori baba ti nbe ni kale eje ise be wa bi laita o fi kiku kale Olodumare yoba mi aji oya consider me Olohun consider me Allah o sa ti consider me ojo ti mo denu ya mi iwo nikan